Dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà. Bàbá wa ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́ fún àánú àti oore-ọ̀fẹ́ tí a rí gbà. A dúpẹ́ nítorí pé a tún rí ọjọ́ ẹtì mìíràn nínú oṣù kọkànlá. A dúpẹ́ fún àánú yín tó fọ̀hún nínú ayé wa. A dúpẹ́ fún oore-ọ̀fẹ́ yín tí kò fi wá sílẹ̀ o. Ògo ni fún orúkọ mímọ́ yín. A sì gbàdúrà pé gbogbo ohun tó jẹ́ ẹtì nínú ayé wa ní ayé Olúwa yóò mú kúrò, tí ẹ ó sì sún wa síwájú. Ògo ni fún orúkọ mímọ́ yín o. Nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ olùṣọ́-àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ ẹtì ọjọ́ kẹwàá oṣù kọkànlá. Àkòrí tí a ó gbé yẹ̀wò sọ pé ìgbàlà jẹ́ ohun àdáṣe. Ìgbàlà jẹ́ ohun àdáṣe. Nígbà tí a mú àkọ́sórí wa nínú ìwé Kọ́ríńtì kejì orí ìkarùn ẹsẹ̀ kẹwàá. Kọ́ríńtì kejì orí ìkarùn ẹsẹ̀ kẹwàá. Nítorí pé gbogbo wa kò lè ṣaláì má fi ara hàn níwájú ìtẹ́ ìdájọ́ Kristi, kí olúkúlùkù kí ó lè gba nǹkan wọ̀n-ọn-nì tí ó ṣe nínú ara, gẹ́gẹ́ bí èyí ti ṣe, ìbá ṣe rere tàbí búburú. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Ìsíkẹ́ẹ̀lì orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkẹrin títí dé ẹsẹ̀ ogún. Ìwé Ìsíkẹ́ẹ̀lì orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkẹrin títí dé ẹsẹ̀ ogún, tí ó kà báyìí pé kíyèsí, gbogbo ọkàn ni tèmi o, gẹ́gẹ́ bí ọkàn baba ti jẹ́ tèmi, bẹ́ẹ̀ ni tèmi ni ọkàn ọmọ pẹ̀lú. Ọkàn tí ó bá ṣẹ̀ òun ni yóò kú o. Ṣùgbọ́n bí ẹnìkan bá ṣe olóòótọ́, tí ó sì ń ṣe èyí tí ó tọ́ àti èyí tí ó yẹ, tí kò sì jẹun lórí òkè, tí kò sì gbé ojú rẹ̀ sókè sí àwọn òrìṣà ilẹ̀ Ísírẹ́lì, tí kò sì ba obìnrin aládùúgbò rẹ̀ jẹ́, tí kò sì súnmọ́ obìnrin tí ó wà nínú àìmọ́ rẹ̀, tí kò sì ní ẹnìkan lára, ṣùgbọ́n tí ó fi ohun onígbèsè fún un, tí kò sì fi agbára kó ẹnikẹ́ni, tí ó sì ń fi oúnjẹ rẹ̀ fún ẹni tí ebi ń pa, tí ó sì ń fi ẹ̀wù bọ́ ẹni tí ó wà ní ìhòhò, ẹni tí kò fi fúnni láti gba ẹ̀dà tàbí kò gba èlékèlé, tí ó sì fa ọwọ́ rẹ̀ kúrò nínú àìṣedéédé, tí ó sì mú ìdájọ́ òtítọ́ ṣẹ láàrin ọkùnrin àti àwọn obìnrin, tí ó sì ń rìn nínú àṣẹ mi, tí ó sì ń pa ìdájọ́ mi mọ́ láti hùwà títọ́. Ó ń ṣe òtítọ́, yíyè ni yóò yè o, ni Olúwa Ọlọ́run wí. Bí ó bá ṣe bí ọkùnrin kan tí í ṣe ọlọ́ṣà, olùta ẹ̀jẹ̀ sílẹ̀, tí ó sì ń ṣe ohun tí ó jọ ọ̀kan nínú àwọn wọ̀nyí sí arákùnrin rẹ̀, tí kò sì ṣe ọ̀kan nínú àwọn iṣẹ́ wọ̀n-ọn-nì, ṣùgbọ́n tí ó tilẹ̀ ń jẹun lórí òkè, tí ó sì ń bá obìnrin aládùúgbò rẹ̀ jẹ́, tí ó sì ní tálákà àti aláìní lára, tí ó sì fi agbára kọ́ni, tí kò mú ohun ògo padà, tí ó sì ń gbé ojú rẹ̀ sókè sí òrìṣà, tí ó sì ń ṣe ohun ìríra, tí ó sì fi ní láti gba ẹ̀dà, tí ó sì gbé èlé òun yẹ bẹ́ẹ̀, tí ó sì gba èlé tó yẹ bẹ́ẹ̀, òun kì yóò yè o, òun yóò sì ṣe gbogbo ohun ìníra wọ̀nyí. Kíkú ni irú ẹni bẹ́ẹ̀ yóò kú o, ẹ̀jẹ̀ rẹ̀ yóò sì wà lórí rẹ̀. Sì kíyèsí, bí ó bá bí ọkùnrin kan tí ó rìn gbogbo ẹ̀ṣẹ̀ baba rẹ̀, tí ó sì ṣe, tí ó sì bẹ̀rù, tí kò sì ṣe irú rẹ̀, tí kò sì jẹun lórí òkè, tí ò sì gbé ojú rẹ̀ sókè sí òrìṣà ilẹ̀ Ísírẹ́lì, tí kò bá obìnrin aládùúgbò rẹ̀ jẹ́, tí kò sì ní ẹnikẹ́ni lára, tí kò sì dá ohun ògo dúró, tí kò fi agbára kọ́ni, ṣùgbọ́n tí ó fi oúnjẹ fún ẹni tí ebi ń pa, tí ó sì ti fi ẹ̀wù bọ́ ẹni tí ó wà ní ìhòhò, tí ó sì ti mú ọwọ́ rẹ̀ kúrò lára ẹni ìnínilára, tí kò tí ì gba ẹ̀dà tàbí èlé, tí ó ti mú ìdájọ́ mi ṣẹ, tí ó ti ń rìn nínú àṣẹ mi, òun kì yóò kú nítorí àìṣedéédé baba rẹ̀. Yíyè ni yóò yè o, bí ó ṣe ti baba rẹ̀, nítorí ó fi ìkà ìnínilára, ó fi agbára kó arákùnrin rẹ̀, tí ó sì ṣe èyí tí kò dára láàrin ènìyàn rẹ̀. Kíyèsí, òun yóò tilẹ̀ kú nítorí àìṣedéédé rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin wí pé, èéṣe ọmọ kò ha ru àìṣedéédé baba? Nígbà tí ọmọ ti ṣe èyí tí ó tọ́ àti èyí tí ó yẹ, tí ó sì ti pa gbogbo àṣẹ mi mọ́, mi ò sì tí ì ṣe wọ́n. Yíyè ni yóò yè o. Ọkàn tí ó bá ṣẹ̀, òun ni yóò kú. Ọmọ kì yóò ru àìṣedéédé baba, bẹ́ẹ̀ ni baba kì yóò ru àìṣedéédé ọmọ. Òdodo olódodo yóò wà lórí rẹ̀, ìwà búburú ènìyàn búburú yóò sì wà lórí rẹ̀ pẹ̀lú. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ láti gbọ́ ohun tí olùṣọ́-àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ẹtì. Ìbáṣepọ̀ wà pẹ̀lú Ọlọ́run
ó dá lórí ẹnì kọ̀ọ̀kan, kì í ṣe àjọṣe o. Ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run jẹ́ tìrẹ nìkan, láàárín ìwọ àti Ọlọ́run. Nítorí náà, ọ̀rọ̀ náà èmi ni ó ṣe lò nínú ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run. Èmi nì, kì í ṣe àwa. Dáfídì sọ nínú ìwé orin Dáfídì orí ìkẹrìnléníọgbọ̀n ẹsẹ̀ ìkíní, èmi ò fi bùkún fún Olúwa ní ìgbà gbogbo, ìyìn rẹ̀ yóò máa wà ní ẹnu mi títí láé. Ìbáṣepọ̀ wa jẹ́ nǹkan àdáṣe, ìgbàlà jẹ́ okòwò àdáṣe. Ǹjẹ́ kí n sọ èyí ní kékeré? Ọlọ́run kò ní àwọn ọmọ o. Yálà kí o jẹ́ ọmọ Ọlọ́run tàbí bẹ́ẹ̀ kọ́. Bíbélì kíkà wa tòní sọ pé bí baba bá jẹ́ ẹni ìwà bí Ọlọ́run, tí ìwọ jẹ́ àìwà bí Ọlọ́run, bàbá rẹ yóò yè, ìwọ yóò sì kú. Ọlọ́run kò ní àwọn ọmọ o. Àwọn ọmọ nìkan ni Ọlọ́run ní. Nítorí náà, bí o kò bá tí ì fi ayé rẹ fún Jésù, tí o sì ń rò pé nítorí àwọn òbí rẹ jẹ́ àtúnbí, ìwọ yóò lọ sí ọ̀run rere, ò ń tan ara rẹ jẹ ni o. Ìwé Èsíkẹ́ẹ̀lì orí ìkejìdínlógún ẹsẹ̀ 20 síwájú sí, lẹ́yìn tí o ti di àtúnbí, tí o sì dé ọ̀run, iṣẹ́ tí o bá ṣe fún ìjọba ọ̀run ni a ó dánwò pẹ̀lú iná ní kọ̀ọ̀kan. Nínú ìwé Róòmù orí 14 ẹsẹ̀ 12, Bíbélì wípé, ǹjẹ́ nítorí náà, olúkúlùkù wa ni yóò jíyìn ara rẹ̀ fún Ọlọ́run. Gbogbo wa ni yóò jíyìn ara wa fún Ọlọ́run. Nígbà tí ó bá di pé ó fẹ́ yẹ̀ wá wò, ìkọ̀ọ̀kan ni yóò yẹ̀ wá wò, ìkọ̀ọ̀kan ni yóò jẹ́. Nínú ìwé Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 13, Bíbélì wípé, iṣẹ́ olúkúlùkù ènìyàn ni yóò hàn, nítorí ọjọ́ náà yóò fihàn. Nítorí pé nínú iná ni a ó fihàn o, iná náà ni yóò sì dá iṣẹ́ oníkálukú wò, iná ni a ó fi dán wò. A ó yẹ iṣẹ́ wa wò lọ́pọ̀lọpọ̀, a ó yẹ iṣẹ́ wa wò lóòótọ́, kì í ṣe lápapọ̀ o. Rántí pé ibi tí ò ń lọ kò sí òru níbẹ̀ o. Nítorí náà, àsìkò púpọ̀ wà o. Olùṣọ́ àgùntàn, alábòjútó gbogbogbò àti gbogbo ènìyàn yóò dúró ní ìkọ̀ọ̀kan láìsí ibì kan tí a ó sá pamọ́ sí. Nítorí náà, nígbà tí ènìyàn bá dá ọ lẹ́kun àti ṣiṣẹ́ Ọlọ́run nísinsìnyí, rántí pé ẹni náà kò ní wà níbẹ̀ nígbà tí a bá ń dán iṣẹ́ rẹ wò. Nígbà tí o bá jẹ́ kí ìwà ènìyàn kan kí ó ṣe èròǹgbà, kí ó sì mú ìtara rẹ fún iṣẹ́ Ọlọ́run kí ó dúró. Má gbàgbé pé o kò ní lè dá ẹni náà lẹ́bi ní ọjọ́ ìkẹyìn, nítorí ìwọ yóò dá a dúró níwájú Ọlọ́run láti dáhùn fún ohun gbogbo tí o ṣe àti èyí tí o kò ṣe. Kókó ọ̀rọ̀: ṣe iṣẹ́ ìgbàlà tirẹ̀ pẹ̀lú ẹ̀rù àti ìwárìrì. Oore ọ̀fẹ́ láti ṣe iṣẹ́ ìgbàlà wa pẹ̀lú ẹ̀rù àti ìwárìrì Ọlọ́run yóò fi fún wa ní orúkọ Jésù. Bọ́kọ̀ bá lọ sókun tó lọ sọ́sà padà sí ilé èbúté. Ó dàbọ̀.